aráyé wá bá mi yọ̀. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé wá bá mi yọ̀. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé wá bá mi yọ̀. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé wá bá mi yọ̀. Ọba dọ́là rẹ̀ ọba dọ́là rẹ̀ wíyáwíyá. Gbogbo ènìyàn bá mi lórí àga. Ọba dọ́là rẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ọba dọ́là rẹ̀ yíyáyíyá. Gbogbo ènìyàn bá mi gbólúwàgà. Ọba dọ́là rẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ọba dọ́là rẹ̀ yíyáyíyá. Gbogbo ènìyàn bá mi gbólúwàgà. Ọba dọ́là rẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ọba dọ́là rẹ̀ yíyáyíyá. Gbogbo ènìyàn bá mi gbólúwàgà. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, gbogbo ọgá ò bàbá. Olúwa ẹ ṣé, gbogbo ọgá ò bàbá. Olúwa ẹ ṣé. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, gbogbo ọgá ò bàbá. Olúwa ẹ ṣé, gbogbo ọgá ò bàbá. Olúwa ẹ ṣé. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. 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 Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la ni a sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. ó wà ní fún mi nìkè. Ó gbogbo kọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀. Ọ̀yin kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo kọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu ìyanu ìyanu, ìyanu lórúkọ rẹ̀. Ọba tó ń gbogbo kọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu ìyanu ìyanu, ìyanu lórúkọ rẹ̀. Ọba tó ń gbogbo kọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀. Gbèlè bá, gbèlè bá, gbèlè bá ṣe kéde afẹ́. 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 Ẹ wá o, Ẹ wá wò, ẹ wá o, ẹ wá wò, ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
ẹ wá wo t'Olùgbàlà ṣe. Ọba títí ayé. Ọba lórí ayé. lórí ayé. Ọba lórí ayé àtọ̀run. Lórí ayé àtọ̀run. Ojúbà rẹ̀ o. Àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run. Òkè lẹ́yìn onígbàgbọ́ bàbá wa ṣe. Ẹyọ̀ Jésù Olúwa jọba. Ẹyọ̀ Jésù Olúwa jọba. Ẹyọ̀ Jésù Olúwa jọba. Ẹyọ̀ Jésù Olúwa jọba. Olúwa ó dá wa. Yéyé ó dá wa. Olúwa ó dá wa. Yéyé ó dá wa. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dá wa o. Olúwa ó dá wa. Yéyé ó dá wa. Olúwa ó dá wa. Yéyé ó dá wa. Olúwa ó dá wa. Yéyé ó dá wa. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dá wa o. Olúwa ó dá wa. Yéyé ó dá wa. Ọba tọ́lá rẹ̀ lóṣèlú. Ọba tọ́lá rẹ̀ ìyá. Ó ṣe ìyẹ́ bá mi tó wá dá. Ọba tọ́lá rẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gbóríwá ga. Ẹ̀bà ayé mi ẹ̀bà tẹ̀mí wá o. Ẹ̀sìn ẹ̀bà ayé mi ẹ̀bà tẹ̀mí wá o. Ẹ̀sìn ẹ̀bà ayé mi ẹ̀bà tẹ̀mí wá o. Ẹ̀sìn ẹ̀bà ayé mi ẹ̀bà tẹ̀mí wá o. Ògo ẹ̀yin bàbá o. Ògo ẹ̀yin bàbá. Ògo ẹ̀yin bàbá. Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá. Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá. Olúwa ti kú kò yí Ọlọ́run nígbò padà. Àìkú mi kò yí Ọlọ́run nígbò padà. Torí pé mo wà yọ o bàbá. Torí pé mo wà yọ o bàbá. Bí mo bá ti kú kò yí Ọlọ́run nígbò padà. Àìkú mi kò yí Ọlọ́run nígbò padà. Torí pé mo wà yọ o bàbá. Torí pé mo wà yọ o bàbá. Bí mo bá ti kú kò yí Ọlọ́run nígbò padà. Àìkú mi kò yí Ọlọ́run nígbò padà. Torí pé mo wà yọ o bàbá. Torí pé mo wà yọ o bàbá. Bí mo bá ti kú kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà.
torí pé mo wà níyàn o bàbá. Torí pé mo wà níyàn o bàbá. Èmi ò yọ̀ o bàbá. Èmi ò yọ̀ o bàbá. Wo lẹ́kọ̀ọ́ bàbá, wo lẹ́kọ̀ọ́ ọmọ, wo láyé mi, ẹgbẹ́ bí ọmọ o. Èmi ò yọ̀ o bàbá. Èmi ò yọ̀ o bàbá. Èmi ò yọ̀ o bàbá. Oore lẹ́pọ̀ bàbá, oore lẹ́pọ̀ ọmọ, oore láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi ò yọ̀ o bàbá. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò lálá ọlọ́rọ̀ tí ọmọ rẹ̀ fúláyé. Ẹ wá wò lálá tó fúláyé mi rere. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò lùgbàlà ọlọ́wọ́ tí ọmọ rẹ̀ fúláyé. Ẹ wá wò lùgbàlà tó sáyé mi rere. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò lùgbàlà ọlọ́wọ́ tí ọmọ rẹ̀ fúláyé. Ẹ wá wò lùgbàlà tó sáyé mi rere. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò lùgbàlà ọlọ́wọ́ tí ọmọ rẹ̀ lọ fi ayé. Ẹ wá wò lùgbàlà tó sáyé mi rere. Mo wá yíyọ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kan lórí, mo wá yíyọ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Orí tí ó kọ fìlà, àwa ní tí ó kọ aṣọ, fẹsẹ̀ mi tí kò kọ bàtà. Èmi ò yọ̀ o bàbá. Orí mi tí kò kọ fìlà, ara mi tí kò kọ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ bàtà. Èmi ò yọ̀ o bàbá. Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah. Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah. Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah. Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah. Dúpẹ́ lọ́wọ́ bàbá, Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún bó ṣeun. sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún bó ṣeun. sọ fún bó ṣeun. Gbogbo ènìyàn Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún bó ṣeun. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lé mi ó máa yàn o. Títí ayé ò lé mi ó máa gbé ọ̀gá o. Ọlọ́run mi ó ṣe bàbá o. Mo gbé ọ̀gá o.
ojúbà rẹ̀. Iṣẹ́ ayé òde mi ló bá lọ. Iṣẹ́ ayé òde mi ló bá lè ọ̀gá Ọlọ́run. Èmi yìn ọ́ àtóbi jùlọ. Èmi yìn ọ́ ọba àwọn ọba. Èmi yìn ọ́ ọlọ́run àwọn ọlọ́run. Èmi yìn ọ́ ológo dídán. Fáàbò rẹ̀ lórí ayé àwa o. Fáànù rẹ̀ lórí ayé àwa o nígbà gbogbo. Ológo dídán. Ìgbà rẹ̀ mo ṣe o. Olùrẹ́rù nìyí. Èmi ó máa gbé ọ̀gá o. Èmi ó máa gbé ọ̀gá Ọlọ́run ìbẹ̀rẹ̀ mi, àṣírí ibi tí mo dé, atọ́kùn ibi tí mo ń lọ. Ògo yẹ ọ́ o bàbá, Ọlọ́run ìbẹ̀rẹ̀ mi, àṣírí ibi tí mo dé, atọ́kùn ibi tí mo ń lọ. Ògo yẹ ọ́ bàbá, Ọlọ́run ìbẹ̀rẹ̀ ayé mi, àṣírí ibi tí mo dé o, atọ́kùn ibi mo ń lọ. Ògo yẹ ọ́ bàbá, Ọlọ́run ìbẹ̀rẹ̀ mi, àṣírí ibi tí mo dé, atọ́kùn ibi tí mo ń lọ. Ògo yẹ ọ́ bàbá. Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀. Jésù lálágbára o, gbogbo ayé ló mọ̀. Agbára tó lajú afọ́jú, agbára Jésù o. Agbára tó jókòó dìde o, lágbára Jésù o. Agbára tó wọ nísàn o, lágbára Jésù o. Agbára Jésù ló dá wa láre o, òun lálágbára. Agbára Jésù ló mú wa bẹ̀rù sùn láyọ̀ àlàáfíà o. Agbára Jésù ló mú wa rí ìparí rẹ̀ láyọ̀ àti àlàáfíà o. Òun lálágbára, kò tó sẹ́lòmíràn. Òun la tóbi jù ọba àwọn ọba. Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá. Ó jókòó lórí ìtẹ́, ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá.
ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá o. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńláńlá o. Jésù alágbára ńláńlá. Agbára rẹ̀ ló gbé wa ró o. Agbára rẹ̀ ló ṣe tiwa láṣepé o. Agbára rẹ̀ la fi yan sọ́tún sósì. Agbára rẹ̀ ló dá wa láre o. Ẹ wo ìtẹ́ rẹ̀ bó ṣe tóbi tó o. Adé orí rẹ̀ wúrà ní o. Adé orí bàbá kò láfiwé o. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà lórí òkun, owó jíjẹ́ rí kó. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà lórí òkun, owó jíjẹ́ rí kó. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà lórí òkun, owó jíjẹ́ rí kó. Ó pọ̀ Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Òun lálágbára o. Kò sálágbára kankan mọ́ o. Òun ló lógo jùlọ. Kò sẹ́lòmíì lẹ́yìn rẹ̀ o. Ọlá rẹ̀ làwa ń jẹ o. Òun ló ṣe wá lọ́ṣọ̀ọ́. Adé tí kò láfiwé. Ọkàn mi ní Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn Olúwa. Ọkàn mi ní Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn Olúwa. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Òun lálágbára o. Agbára rẹ̀ ló fi gbà wá là. Agbára
agbára rẹ̀ ló fi gbé wa lékè o. Àbí aṣẹ́gun ńlá. Ìtẹ́ tí kò sí irú rẹ̀ láyé lọ́run. Ẹ̀wọ̀n ajé tí kò láfiwé o. Ajé tó ju ajé lọ. Ènìyàn ní Olúwa o fún rere àti iṣẹ́ ìyanu láyé wa. Ènìyàn ní Olúwa o fún rere àti iṣẹ́ ìyanu. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Alágbára gíga ni o, kò sálágbára kankan mọ́ o. Òun nìkan lálágbára jùlọ, kò ṣe wá lógo. Àfihàn fàdà o. Adé tó ju gbogbo adé lọ. Adé tó kún fún ìyókùn. Èmi ò mọ̀ yàn, èmi ò mọ̀ gbé ọ̀gá. Ìwọ sáàmọ̀ ṣàtìlẹ́yìn mi, èmi ò mọ̀ gbé ọ̀gá o. Èmi ò mọ̀ yàn, èmi ò mọ̀ gbé ọ̀gá. Ìwọ sáàmọ̀ ṣàtìlẹ́yìn mi, èmi ò mọ̀ gbé ọ̀gá. Jésù alágbára ńláńlá o. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá o. Jésù alágbára ńláńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Alágbára jùlọ. Alátìlẹ́yìn wa ni o. Òun lólùgbèjà tiwa o. Òun lólùpèsè fáni wa. Òun ló bùkún wa nígbà gbogbo. Ọlá rẹ̀ làwa jẹ nígbà gbogbo. Òun ló gbé wa lékè gbogbo. Èmi ò jó, èmi ò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Èmi ò jó, èmi ò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá o. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Òun ló bá mọ́bí jẹ́ o. Ìmọ̀ ọ̀tá gbogbo. Ìmọ̀ ègún ìdílé pátá. Jésù alágbára. Òun ló sọ wọ́n dasán dòfo lórí wa o. Òun ló dá wa láre. Gbogbo ènìyàn ń dá wa lẹ́bi o. Òun
dá wà láre pátápátá. Ìbálẹ̀ lẹ́gbẹ̀rún ahọ́n fún yín olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù ló ṣẹ̀rù wá dayọ̀, ó mú bànújẹ́ tán. Orí ní létí ẹlẹ́ṣẹ̀, ìhà tí ìlera. Jésù ló ṣẹ̀rù wá dayọ̀, ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ léwé lérí mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Jésù alágbára ńláńlá, Jésù alágbára ńláńlá, Jésù alágbára ńláńlá, Jésù alágbára ńláńlá. Ó jókòó lórí ìtẹ́, ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá, Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá, Jésù alágbára. Alágbára tó gbà wá là ó, òun ló ṣẹ̀rù wúwo wá o. Ó sọ di fúfúyẹ́ pátápátá. Agbára rẹ̀ la fi yàn, ọlá rẹ̀ la fi yàn ó. Ẹ̀rù bó ṣe dára tó. Bíbá ní kárí Olúwa, bíbá ní kárí Olúwa o. Bíbá ní kárí bàbá o. Bíbá ní kárí Jésù. Oore lílọ, oore bíbọ̀, oore jíjẹ, oore mímu, oore sísùn, oore jíjí o. Oore aṣọ ìbúra o. Àbá sọ̀rọ̀ bó ṣe wù wá. Àrí bàtà wọ̀ sẹ́sẹ̀ o. Ohun oore gbogbo jẹ́ tiwa. À ń léyàn níwájú rẹ o. Ògbà gbogbo ló súre fún wa. Òun ló pa wá mọ́ nínú ewu gbogbo. Mélòó la fẹ́ sọ nínú oore rẹ̀? Oore rẹ̀ àkàkà tán ni. Ìbá ní kárí Olúwa o. Ìbá ní kárí bàbá o. Jésù alágbára ńláńlá o. Jésù alágbára ńláńlá, Jésù alágbára ńláńlá, Jésù alágbára ńláńlá. Ó jókòó lórí ìtẹ́, ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńláńlá o. Jésù alágbára ńláńlá. Alágbára ni. Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Òun lálágbára. Ìtẹ́ tó ga jù lọ. Adé orí rẹ̀ kú dára gan-an, kò sí irú rẹ̀ láyé lọ́run. Jésù alágbára ńláńlá o.
Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá. Jésù alágbára ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá. Jésù alágbára jùlọ. Alágbára tí kò lákàwé o. Òun la tóbi jù. Ọjọ́ ìtẹ́ tó ju gbogbo ìtẹ́ lọ. Adé tó ju gbogbo adé lọ. Adé tí kò láfiwé láfijọ́. Alágbára ńlá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa mo dá gbogbogbò padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ lórí ayé mi, fún dídára sí mi ní gbogbo ọ̀nà, nítorí pé o tún mú mi rí ọjọ́ tó tún gbẹ̀yìn oṣù karùn-ún ní àtàlàfíà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá mo dá gbogbogbò padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe fún àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ lórí ayé mi, wípé o tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù karùn-ún ní àtàlàfíà nípa agbára rẹ. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Gbogbo ìyìn àti ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, mímọ́ jùlọ gba ọpẹ́, nítorí pé àánú ńlá ni mo rí gbà, oore ọ̀fẹ́ ńlá ni mo rí gbà, ìyọ́nú ńlá ni mo rí gbà ní gbogbo ọ̀nà. Mo ṣe o ní gbogbo ọ̀nà yìí ní fún orúkọ rẹ. Ṣé bàbá àgbàdúrà ní orúkọ Jésù olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 12 ẹsẹ̀ 5 rẹ̀ péré. Àìsáyà orí 12 ẹsẹ̀ 5 rẹ̀. Ó ní kọrin sí Olúwa nítorí ó ti ṣe ohun dídára. Èyí di mímọ̀ ní gbogbo ayé. Kí ló dé tó fi ní kọrin sí Olúwa? Kò sí nǹkan méjì tó fàájú wípé kí ni Ọlọ́run ṣe ohun tó dára nínú ayé èmi àti ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Ara ohun tó ṣe nínú ayé wa tó jẹ́ ohun tó dára tó sì di mímọ̀ fún gbogbo ayé, òun náà ni wípé kí ni kò síbì kan tí wọ́n dé láyé tí wọ́n ní mọ̀ pé èmi àti ẹ à ń bẹ láàyè, a sì wà láyọ̀, a sì wà ní àlàáfíà pẹ̀lú. Wọ́n lè máa wò wípé níbo ni wọ́n ti mọ̀ lágbàáyé. Kò síbi tí mo ti mọ̀ lágbàáyé ẹni yòówù kó wù kó jẹ́. Kò síbi tí mo ti mọ̀ lágbàáyé. Èyí ni wípé kí ni láàrin ìṣẹ́jú kan sí kejì àǹfààní wà, agbára wà lọ́wọ́ Ọlọ́run, àǹfààní sì wà lájẹ́ pé kí ni kó kó lórílẹ̀‐èdè kan lọ sí orílẹ̀‐èdè mìíràn. Kò sí ohun tó wà tó nira fún Ọlọ́run láti ṣe. Ní àdúgbò bíi tó wà, àwọn èèyàn rí pọ̀ wà lálàáfíà. Níbi iṣẹ́ rẹ àwọn èèyàn rí ọ. Ní gbogbo tó bá dé àwọn èèyàn rí ọ. Tí wọ́n bá sì rí ọ, wọ́n rí ògo àti ẹwà Ọlọ́run nínú ayé rẹ. So èyí ti jẹ́ ohun ńlá èyí tọ́lọ̀ ń ṣe nínú ayé wa, tó sì jẹ́ ohun tó dára lọ́pọ̀lọpọ̀. So fún ìdí èyí a ní láti mọ yin Ọlọ́run, ká mọ kọrin, ká mọ fi jó yìn, nítorí pé kí ni agbára àti ọgbọ́n, ìmọ̀ àti òye wa kọ́ la fi lè wà ní ààyè, tá a sì tún wà ní ààyè rere èyí tí àwọn èèyàn sì ń rí wa, tí wọ́n sì rí ògo àti láti wọ Ọlọ́run nínú ayé wa. Amen. Ẹ jẹ́ ká tún wo oṣù karùn-ún, ayọ̀ àti àlàáfíà la fi bẹ̀rẹ̀ rẹ̀. Oṣù ìparí rẹ̀ náà tún ní ayọ̀ àti àlàáfíà látún ṣe kíni látún fi wà níwájú Ọlọ́run, láti yìn, láti gbéga àti láti fi ògo fún orúkọ rẹ̀. Ohun ńlá ló ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti lè gbọ́ ohùn rẹ̀, láti lè mọ ìfẹ́ rẹ̀ àti láti lè rí gbogbo ìrìn àjò yẹn ní ayọ̀ àti àlàáfíà. Tí ó bá sí agbára Ọlọ́run ni kò lè ṣeé ṣe fún wa láti lè rìn àjò. So Olúwa ṣe ohun ńlá tó dára lọ́pọ̀lọpọ̀ nínú ayé wa. Fún ìdí èyí èmi àti ẹ̀yin ó yẹ kí a mọ kọrin yìn orí ògo sí Ọlọ́run nígbà gbogbo, ká mọ jó, ká mọ yọ̀ níwájú rẹ̀ nígbà gbogbo, nítorí pé Ọlọ́run ṣe ohun dídára nínú ayé wa lọ́pọ̀lọpọ̀, èyí tí ó sì di mímọ̀ fún gbogbo àgbáyé pátápátá. Èmi àti ẹ ó yẹ ká mọ yọ̀, ká mọ kọrin, ká mọ yọ̀ Ọlọ́run lógo, nítorí pé nínú gbogbo rẹ̀ àjò oṣù karùn-ún yìí èmi àti ẹ Ọlọ́run bùkún wa lọ́pọ̀lọpọ̀, tó bẹ̀ tí jẹ́ wípé kò sáyè láti gbà. Ọmọ òpin lọ́nà wo ìwọ jẹ́ pé kí ni òòrò owó lé san, ìwọ jẹ́ pé òòrò owó lẹ́sàn. Wọ́n sọ pé Ọlọ́run bùkún tó bẹ̀ tí ò sáyè láti gbà. Kí ni tó bùkún? Gbọ́ mi,
èmi àti ẹ̀ta nínú wa tó lọ tọrọ oúnjẹ, èmi àti ẹ̀ta nínú wa tó lọ tọrọ aṣọ, èmi àti ẹ̀ta nínú wa tó lọ tọrọ omi pò ń fẹ́ mu mi, èmi àti ẹ̀ta nínú wa tó lọ gbégbá ìbára láti mọ ṣàgbé káàkiri. So tí ọba sí tí ó sì wí pé ọtẹ̀bà ọ̀wá sì wọ́bẹ̀ káàkiri níbi kan, ó túmọ̀ sí wípé Ọlọ́run bùkún ọ ní ọ̀pọ̀lọpọ̀ ní ànító ní àníṣẹ́kù tó bẹ̀ tí kò sẹ́yìn láti gbà ìlọ́fà tó jẹ́ pé ó fi sí lára àwọn tí wọ́n lọ tọrọ oúnjẹ kí wọ́n tó jẹun. Amen. So ẹni máa wo wípé kí ni tọ́lọ́run ṣe nínú ayé mi tó di wípé kí ni mo sọ pé Ọlọ́run bùkún mi tó bẹ̀gẹ̀ débi pé kò sẹ́yìn láti gbà, kí ni tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀ tí mo sọ pé Ọlọ́run bùkún ọ tó bẹ̀gẹ̀ tí ò sẹ́yìn láti gbà. Gbọ́ mi, ó sì lára àwọn tí wọ́n gbé káàkiri láti mọ wá àlàáfíà fún. Mo lọ bèrè ẹnìkan ní àkókò kan, mo yàdọ̀ ẹni ara rẹ̀ ọ̀yà, mo lọ bèrè rẹ̀ nígbà tí mo débẹ̀ mo gbọ́ wípé kí ni wọ́n gbé lọ Bùkínà nítorí pé kó lè bàdá àlàáfíà. Lákọ̀ọ́kọ́ wọ́n ti kọ́kọ́ gbé lọ kọ́rọ́gọ́, wọ́n gbé lọ kórógó, wọ́n sà gbé káàkiri náà ni owó iyebíye ni wọ́n ná sí, òun gangan sì fọwọ́ sí pé kí wọ́n máa náwó tó pé òun náà ló lówó rẹ̀. Lọ́wọ́lọ́wọ́ nísìnyí wọ́n gbọ́ pé wọ́n tún ti gbé lọ sí Burkina Faso nítorí pé kí ni kó lè bàdá àlàáfíà, wọ́n ń rù káàkiri. Èmi àti ẹni sì kò sí pé wọ́n ń rù wá káàkiri. So Ọlọ́run bùkún wa lọ́pọ̀lọpọ̀ ní ànító dání iṣẹ́ kù mọ orí Olúwa. So Ọlọ́run ṣe ohun tó dára púpọ̀ nínú ayé rẹ̀, ètò sì di mímọ̀ fún gbogbo ayé nítorí pé gbogbo bíkíbi tí wọ́n ti rí ọ, wọ́n rí ọ wípé ọ wà lálàáfíà, ó sì wà nínú ayọ̀ àti nínú ìdùnnú pẹ̀lú. So fún ìdí èyí ó ṣe pàtàkì fún ọ láti kọrin, láti yìn Ọlọ́run lógo, láti gbórúkọ Ọlọ́run ga. Amen. Síwájú sí Ọlọ́run bùkún èmi àti ẹ lọ́pọ̀lọpọ̀ tí tó bẹ̀ sí kò sẹ́ láti gbà nípa wípé kí ni gbọ́ mi, aṣọ tó bá wù ọ́ lọ ń wọ̀, aṣọ tó bá wù mí ni mò ń wọ̀, bí ó tẹ̀ ju aṣọ mẹ́ta bí mẹ́rin lọ, ṣùgbọ́n èyí tó bá fẹ́ wọ̀ lónìí lọ wọ̀, èyí tó bá fẹ́ wọ̀ ò ní wọ̀, bí ó jẹ́ pé aṣọ mẹ́ta péré ni. Àwọn kan bẹ tó jẹ́ wípé kí ni wọn ò tiẹ̀ rí nǹkan wọ̀ pàápàá, àwọn kan bẹ tó jẹ́ pé ẹyọ kan péré náà ni wọ́n ní. So ẹyọ kan náà ni wọ́n wọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní òrèdóòrè. So fún ìdí èyí mo fẹ́ kọ́ dán lójú pé Ọlọ́run ṣe ohun tó dára lọ́pọ̀lọpọ̀ nínú ayé rẹ̀, ó ṣe ohun tó dára lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi. So fún ìdí èyí ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún mi, ó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ kọrin, láti mọ yìn Ọlọ́run lógo, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ sọ nípa títóbi rẹ̀ nítorí pé kí ni ohun tó ṣe nínú ayé wa, ohun ńlá ni, ohun rere sì ni, ohun tó sì dára lọ́pọ̀lọpọ̀ ni, ó sì di mímọ̀ fún gbogbo ayé wípé kí ni Ọlọ́run ṣe wá lóore. Amen. Tẹ́bí àwọn kan ni àwọn kẹ́gàn rẹ tí wọ́n yẹ̀yẹ́ rẹ tí wọ́n ṣẹlẹ́yà rẹ, àwọn kan ni wọ́n yẹ̀yẹ́ mi wọ́n ṣẹlẹ́ àwọn kẹ́gàn mi. Ọlọ́run bùkún lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run dá láre lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run ṣe ohun dídá nínú ayé lọ́pọ̀lọpọ̀. Àwọn kan àwọn kò tiẹ̀ rí tí wọ́n rò pẹ́ẹ́pẹ́, wọ́n ti mọ̀ pé wọ́n bẹ láyé. So tí ọ̀pá tó wá rí àwọn èèyàn tí wọ́n bínú rẹ, tó rí àwọn èèyàn tí wọ́n kẹ́gàn rẹ, tó rí àwọn èèyàn tí wọ́n sátà rẹ, tó rí àwọn èèyàn tí wọ́n ṣènira, tí wọ́n ṣe ìlara rẹ, ó yẹ kó mọ̀ wípé Ọlọ́run ṣe ohun tó dára púpọ̀ nínú ayé rẹ. Fún ìdí èyí ó ṣe pàtàkì fún ọ láti mọ kọrin, láti mọ yìn Ọlọ́run lógo, láti mọ gbórúkọ Ọlọ́run ga, láti mọ sọ nípa títóbi rẹ̀ nítorí pé ohun ńlá tó dára tó ṣe nínú ayé rẹ ó di mímọ̀ ní gbogbo àgbáyé wípé Ọlọ́run ṣe ohun ńlá nínú ayé rẹ, gbogbo ojú ló sì rí. Bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ àwọn èèyàn kẹ́gàn rẹ, wọ́n ṣẹlẹ́yà, wọ́n ṣe èpè, wọ́n bínú rẹ, wọ́n sọ̀rọ̀ òdì sí ọ, wọ́n sì wá ìṣubú rẹ. Tẹ bẹ́ẹ̀ nìkan ni wọn ò rí tiẹ̀ pápá, bẹ́ẹ̀ ni pé kò sí láyé pẹ́ẹ́pẹ́ ni àwọn èèyàn sì kí ni wọ́n ń wò. Amen. So máa wò wípé kí ni ìrànwọ́ lọ́wọ́ ìrìn kan ṣe àbí wípé àwọn kan ni mò ń létí ìbá láti ẹjọ́ yìí. So fún ìdí èyí Ọlọ́run ṣe ohun ńlá kankan nínú ayé mi, Ọlọ́run ṣe ohun dídá kan nínú ayé mi. Nítorí Ọlọ́run ṣe nínú ayé rẹ ọ̀pọ̀. Gbọ́ mi, táyé pé gbogbo tí mo tún wá kálẹ̀ yìí kò tún sí lára nǹkan tó lọ́n ṣe nínú ayé rẹ. Omi símú, omi sóde. Tí wọ́n bá ní kó sanwó rẹ̀ só lè san. Irun tí ń bẹ lórí rẹ̀ tí wọ́n bá ní kó sanwó rẹ̀ só lè san. Tẹ́bí àwọn kan ni wọ́n lè mí símú, wọ́n lè mí sóde fún àwọn tẹ́ pé kí ni ẹ́ńjìnì ni wọ́n fi mí. Gáàsì ni wọ́n gbé sí wọn nímú ní pé kí wọ́n fi dáfàní àti lè mọ́ mí. Ìwọ tó bá wù ọ́, ibi tó bá wù ọ́ ló ti lọ́tọ̀, ìgbó tó bá wù ọ́ lọ́tọ̀. Àwọn kan bẹ kí ni ibi tí wọ́n wà yìí wọn ò lè dátọ̀. Tí wọ́n bá fẹ́ tọ̀, àwọn kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ wípé kí ni kí wọ́n jì láti tọ̀. Àwọn kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wà bò ní, àwọn kan wọ́n fi pọ́ǹpù tí yóò ni wọ́n fi sẹ́lómi lára láti lè tọ̀ àti láti lè su. Ìwọ sì ni bọ́ bá ṣe wù ọ́ ló ṣe kí ni ló ṣe ń tọ̀ ló ṣe ń su, ibi tó bá wù ọ́ ló ti lọ su ló ti lọ tọ̀, àbúrò tó bá wù ọ́ lọ́lọ́tọ̀ lọ́lọ́ su. So má sọ wípé Ọlọ́run ṣe ọ ní oore kankan, oore tó lọ ṣe fún ọ ọ̀pọ̀lọpọ̀lọpọ̀. Wọ́n á wo gbogbo àwọn tá a kà sílẹ̀ yìí, kì í ṣe wípé kí ni ó wù àwọn náà, ṣùgbọ́n ẹgbẹ́ bẹ́ẹ̀ ti ń pè Ọlọ́run nìkan ló yé bó ni wọ́n ti dé
àárín yẹn. Màá tún wá wò ó bó nǹkan tí mo ń kalẹ̀ yìí kì í ṣe láti yẹ̀yẹ́ àbí láti kẹ́gàn wọn àbí láti fi pọ́n wọn lójú, kì í ṣe pé a sàn jù wọ́n lọ, kì í ṣe pé a pé jù wọ́n lọ, kì í ṣe tó pé wọ́n jẹ́ lẹ́ṣẹ̀ àbí wọ́n ṣe Ọlọ́run àbí wọ́n ṣe búburú níwájú Ọlọ́run, ṣùgbọ́n èmi àti ẹ àánú àti oore ọ̀fẹ́ la rí gbà. So fún ìdí èyí mo tẹnumọ́ mo sọ fún mi pé Ọlọ́run ṣohun púpọ̀ nínú ayé rẹ, Ọlọ́run sì bùkún lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí kò sẹ́yìn láti gbà, nítorí pé gbogbo nǹkan tí à ń túmọ̀ kà sílẹ̀ wọ̀nyí gbogbo ẹ̀ ló wà nínú ayé rẹ, búburú bẹ̀ kò sí ọ̀kankan tó wà nínú ayé rẹ. So fún ìdí èyí o gbọ́dọ̀ kọrin, o gbọ́dọ̀ yọ Ọlọ́run lógo wípé o tún rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹrin ní ayọ̀ àtàlàáfíà. Ètò sì dá mi lójú wípé kí ni wà tún rí oṣù kẹfà ní ayọ̀ àtàlàáfíà, èyí tó pín ọdún sí méjì. So fún ìdí èyí ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run lógo nínú gbogbo ìrìn àjò rẹ. Yin Ọlọ́run yẹn bẹ́ni tí kò ní yìn mọ́, gbéga bẹ́ni tí kò ní gbéga mọ́, dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, ìjẹ́ kó mọ̀ pé o mọ̀re níbí báyìí. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mọ́ nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ̀ ní gbogbo ètò ìgbàṣẹ tó bá ṣe gbogbo níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá mo béèrè fún àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo ọ̀rọ̀ tó mo ti gbà ṣe tó mo gbà ṣe gbogbo níwájú rẹ̀, tó mo ti gbà ṣe àdára níwájú rẹ̀. Àánú àti ìrọ̀fẹ́ mi bàbá ṣàánú fún mi, bàbá dárí jì mí, Olúwa ṣàánú fún mi, ayé rẹ̀ bàbá dárí jì mí ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ àti àṣírí mi nù, ó yá kó sọ mí di mímọ́ nínú àdúrà. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwa ní gbogbo ọ̀nà tí mo ti gbà ṣe sí ọ nípa ìyìn mi, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi dáríjì mi. Ètò pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ṣẹ̀ nípa èyí tí wọ́n mọ̀ sọ wípé kí lọ́lọ́run ṣe gan, kí lọ́lọ́run ṣe tẹ́ sọ pé kí n mọ yin Ọlọ́run. Ẹ wo bí mo ṣe ní ká mọ kọrin tó, ká mọ yin Ọlọ́run ká jó, àwọn kò tiẹ̀ jó, wọ́n kàn dúró lójú kan náà ni ní ìrètí wípé kí ni tọ́lọ́run ṣe nínú ayé wọn, èyí kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ̀ṣẹ̀ kan náà nílé kíyàn wà kíyàn mọ̀ lè mọ rírì orí Ọlọ́run. Wá béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù yà fipá gbogbo tí ń ṣe àtìlédè mi nù, fipá gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa ṣàánú fún mi, dá mi láre kó sì sọ mi di mímọ́. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti ìrọ̀fẹ́ tó tayọ jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi fipá gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́, fipá gbogbo tí ṣàṣìdè mi rẹ́, ó yá sọ mi di mímọ́, ó yá dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù yá fipá gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́, àìní gbogbo tó gbà ṣe ọ́ nípa àti mọ́ lè yìn ọ́, àdìgbò tó àìbó ṣe yẹ nípa àti mọ́ mọ́ rírì orí rẹ̀. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù yá fipá gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ẹ̀jẹ̀ Jésù fi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ rírì oore rẹ ní gbogbo ọ̀nà ní ipòkípò yòówù kí lè bára mi, láti lè mọ kọrin yìn orí ògo sí ìwọ Ọlọ́run àti láti mọ jó àti láti mọ yọ̀ níwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ọ. Ó yá gbé wọ̀ mí, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tun, èyí tí mi fi lè mọ rírì oore rẹ nígbà gbogbo, àyè tí mi fi lè mọ rírì títóbi àti ohun gbogbo tí wọ́n ṣe láyé ní gbogbo gbà, àyè láti mọ kọrin orí ògo yìí sí Ọlọ́run rẹ, láti mọ dúpẹ́ lọ́wọ́ rẹ ní ipò kípò yòówù kò kí n lè bára mi, àyè nínú ohunkóhun kò lè wà, àyè níbi kíbi yòówù kí n lè wà. Bàbá yá kún mi fún ẹ̀mí mímọ́, ní akún fún agbára, ní akún fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, ìdẹ́ mi àtàgbára ni mo fi bá gbé wọ̀ mí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run yẹn dáadáa, láti lè mọ yin Ọlọ́run ní ipòkípò yòówù tó bá wà. Ẹ gbọ́ gbogbo tí mo kà sílẹ̀ yìí tó jẹ́ wípé kí ni àwọn kan wọ́n wà nínú ọ̀kan nínú àwọn ipò yẹn tí wọ́n mọ̀ sọ pé Ọlọ́run ò sí àwọn lóore, kì í ṣe wípé kí ni àwọn náà, nítorí pé agbára tí mọ́ jẹ́ kí èèyàn mọ rírì oore Ọlọ́run ò sínú ayé wọn, iná ẹ̀mí mímọ́ tí mọ́ jẹ́ kí èèyàn mọ rírì títóbi Ọlọ́run ò sínú ayé wọn. ìlọ́fà ti yẹ pé kí ni ipò tí wọ́n wà wípé bá wọn ò rí jẹ wọn ò rí mu, ẹlòmíì ó tẹ̀ ní gbogbo nǹkan lọ́wọ́, ṣùgbọ́n torí pé kò ti tajà, nítorí pé ọlọ́jà lánàá kò pawó, yọba ti tọrọ pé torí òun èlé yan Ọlọ́run lógo, kò sí èké sòun náà, nítorí pé agbára àti iná ẹ̀mí mímọ́ sínú ayé rẹ̀, èyí tí ọmọ sí níyè láti mọ̀ wípé kí ni oore tọ́lọ̀ ń ṣe nínú ayé rẹ̀ ó ju títí owó tí ọ̀pá ní ọjà lánàá lọ.
káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí èmi ò fi lè mọ rírì oore rẹ̀ ní gbogbo ọ̀nà ní ti gbogbo tí wọ́n ṣe nínú ayé mi wípé dáradára ló ń ṣe nínú ayé mi ò fìgbà kan ṣe bí nínú ayé mi tẹ́mi sì mọ kọrin ògo yìí sí wọn lọ́wọ́ alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí èmi fi mọ rírì oore rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo wípé ohun gbogbo tí wọ́n ṣe nínú ayé mi dáradára ni wọ́n kò ṣe bí kankan fún mi, wọ́n kò ṣe ní kankan fún mi èyí tí ayọ̀ mi ó sì mọ kún láti mọ yìn ọ́, láti mọ kọ orin ògo sí wọn lọ́wọ́ rẹ̀, láti mọ jó níwájú rẹ̀, láti mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nígbà gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Ayérayé bàbá ilé mi àtàgbára rí mo bí wàá gbówó mi èyí tí mo fi lè mọ rírì oore rẹ̀ nígbà gbogbo ayé mi èyí tí mo fi mọ rí ohun gbogbo tí wọ́n ṣe ní ayé mi wípé ti dára ni èyí tí mo sì lè mọ kọrin ògo ẹ̀ sí wọn lọ́wọ́ aláyé èyí tí mo fi ní jẹ́ aláìmoore níwájú ọba kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo tún pariwo lẹ́ẹ̀kan sí orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí èmi fi máa jẹ́ aláyọ̀ níwájú rẹ̀ nínú ìyìn, nínú ijó, nínú ọpẹ́ láì sinmi àti láṣàárẹ̀ lórí ohun gbogbo tí wọ́n bá ṣe fún mi àní ipòkípò yòówù kí n lè wà. Ẹ̀gbọ́n tó lórí sọ ni ó ní ipòkípò kí n lè dé ayékáyé kí n lè wà ògo ìyìn ọlá ní fún ọ Olúwa. Ipòkípò kí n lè dé ayékáyé kí n lè wà ògo ìyìn ọlá ní fún ọ Olúwa. Kí ni tọ́ kí ni tẹ́ kí ló gbẹ́ ní ẹ tó ní ẹ fi kọrin èmi ọ̀mọ́ ṣùgbọ́n kan bẹ tí mo kíyèsí nínú orin wípé kí ni tá a bá lọ wáyé dáadáa ẹnìyàn bóyá ó wà ní ipò kan tó nira tó yẹ pé kò tiẹ̀ sí ìrètí kankan mọ́ tó yẹ pé gbogbo nǹkan ti tán fún bóyá gbogbo yẹn ti pátì pátápátá lọ́wọ́ àwò wípé kò sí kankan síbẹ̀síbẹ̀ Ọlọ́run èmi ọmọ ṣe kí ni o ìmọ̀ yìn ọ́ bókun ẹ̀mí kan lẹ́nu mi èmi ọmọ ṣe kí ni o ìmọ̀ yìn ọ́ gbọ́ mi kéèyàn tó lè wà nínú ipò yẹn wípé kò tiẹ̀ sí ìrètí kankan mọ́ gbogbo yẹn ti dànù pátápátá tí ó sì máa sọ pé ọmọ yẹn lọ síbẹ̀ ẹ yẹ pé agbára Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run bẹnu ayé nìyẹn ni nítorí pé tí ẹ bá ti wà ní ipò yẹn Sátánì lòkù tí mo wá dáyàn láàmú lọ́pọ̀lọpọ̀ wípé kéèyàn má bàa yin Ọlọ́run yóò máa dá àwọn èrò jákujáku èrò tí ọ̀dà wa kọ́ra gan èrò tí ọmọ gbé wa ní pé kó tó bu Ọlọ́run irú rẹ̀ ló ṣe fún Jóòbù tọ́ba Jóòbù táyé bá yọlẹ̀ á lọ sínú Jóòbù ẹ̀rì bíi tí Sátánì ṣe fún Jóòbù wípé kí Jóòbù kò lè bu Ọlọ́run ṣùgbọ́n Jóòbù ṣe kí ni kò bú Ọlọ́run ó sì yin Ọlọ́run síbẹ̀ ni. So mọ̀ ń sọlẹ̀ láì sí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ó lè borí ìmọ̀ Sátánì àti àríkèrèkè àwọn ènìyàn láti má lè yin Ọlọ́run ọkàn rẹ̀ wípé ọkàn mọ ronú ni dípò kan mọ yin Ọlọ́run ní ipòkípò tó bá wà wàá tó káwọ́ méjì sókè lọ nígbà kẹta àní àkókò púpọ̀ Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí èmi fi lè mọ yìn ọ́ tí èmi fi lè gbórúkọ rẹ̀ gà èyí tí èmi fi lè mọ kọrin orin ọpẹ́ sí wọn Ọlọ́run alààyè ní ipòkípò yòówù kí n lè wà ní ipòkípò yòówù kí n lè lè níbi yìí kí n ti lè bára mi Olúwa agbára ti lè mọ ìyá tèmi láti lè mọ ìyá láti mọ kọrin ogun sórí agbóhùn mi lódìdí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi bàbá bó béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti òkè wá èyí tí èmi fi lè mọ yìn ọ́ tí èmi fi lè mọ kọrin ògo orin sí wọn Ọlọ́run alààyè àní ní ipò yòówù kó òkè lè bára mi àní nínú ibikíbi òkè lè bára mi àní lábẹ́ àní ohun yòówù kí n lè bára mi àní gbogbo ọ̀nà yòówù kí n lè wà bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ Olúwa kún mi fún agbára rẹ̀ Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ Olúwa kún mi fún agbára rẹ̀ ayérayé bàbá ilé mi bàtà agbára rẹ̀ dà Olúwa gbé wọ̀ mí lójijì èyí tí èmi fi lè mọ yẹn tí fi mọ gbẹrẹ tí mo fọ ògo fún orúkọ rẹ̀ àní bí gbogbo yòówù kí n lè bára mi àní nínú yòówù kí n lè mọ làkọjá àbí nínú ọlá yòówù kí n lè wà àbí nínú nira yòówù kí n lè wà bàbá ilé mi bàtà agbára tí lè mọ kọ ní ògo ní ìsìn Ọlọ́run rẹ̀ láti mọ ọdún gbogbo tí Ọlọ́run ṣe láyé mi ní dídára Olúwa gbọ́ mi ní agbára rẹ̀ ní akún fún ẹ̀mí àtàgbára rẹ̀ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí orin ọpẹ́ mi orin ayọ̀ mi orin ìyìn mi sí wọn Ọlọ́run alààyè yọmọ gbé mi lékè gbogbo tí ń ṣe ibi pátápátá gbogbo Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tẹ́ pé orin ọpẹ́ mi orin ìyìn mi orin ògo mi sí wọn Ọlọ́run alààyè yọmọ gbé mi lékè gbogbo tí ń ṣe ibi àti wà láti dààmú nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ayérayé bàbá
mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Olúwa gbé wọ̀ mí dídí Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tẹ́ gbọ́ orin ìyìn mi orin ọpẹ́ mi àní orin ògo mi sí wọ Ọlọ́run alààyè nígbà gbogbo àní ọmọ gbé mi lékè gbogbo tí ń ṣe ti bí àti búburú àti ìwà búburú àwọn ènìyàn gbogbo àní ọmọ sọ bí talágbára àti aṣẹ́gun lórí gbogbo tí ń ṣe ìmọ̀ bí ète bí àti kúrò àjọpọ̀ bí àwọn ènìyàn búburú gbogbo Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kọ́ mi fún agbára Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kọ́ mi fún agbára iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tẹ́ gbọ́ orin ìyìn orin ọpẹ́ orin ògo mi àní sí wọ Ọlọ́run àní nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo àní ọmọ gbé mi lékè gbogbo tí ń ṣe ìmọ̀ bí ọmọ gbé mi lékè gbogbo tí ń ṣe ìmọ̀ búburú ni àní yóò ṣùgbọ́n sọ mi dáṣẹ́ tó ṣẹ́gun nínú rẹ̀ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kọ́ mi fún agbára rẹ̀ a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù ẹ gbọ́ ó ní kọrin sí Olúwa nítorí tí ó ṣe ohun dídára èyí tí ó di mímọ̀ ní gbogbo ayé agbára láti máa kọrin sí Olúwa nígbà gbogbo láti máa jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Ọlọ́run ṣe ohun tó dára nínú ayé rẹ èyí tí òun sì gbogbo yóò sì lè máa rí onídìí agbára àti ẹ̀mí mímọ́ káwọ́ méjèèjì sókè Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí ọmọ ọrùn gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìrọ̀rùn Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ èyí tí a pé orin ìyìn orin ọpẹ́ mi orin ayọ̀ mi sí wọ Ọlọ́run alààyè yọmọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìrọ̀rùn yọmọ ọrùn gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn run ètí òun kí gbogbo èèyàn mọ́ rí nínú ayé mi wípé ìwọ ṣohun dídára nínú ayé mi Olúwa gbé wọ̀ mí lóde kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ẹ̀mí bàbá ilé mi mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lódìdí ilé mi mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lódìdí èyí tí yóò mú kí orin ìyìn mi orin ọpẹ́ mi orin ayọ̀ mi orin ògo mi sí wọ Ọlọ́run alààyè kọ́mọ́run gbogbo tí ń ṣiṣẹ́ ègún àti májẹ̀mú ìran gbogbo run kọ́mọ́run gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àti ṣọ́kùnkùn gbogbo run àní àti gbogbo agbára run pátá Olúwa èyí tí gbogbo ojú ó sì mọ rí ògo àti láti dẹ́ra rẹ nínú ayé mi gbà gbogbo wípé ìwọ ṣohun dídára nínú ayé mi bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kọ́ mi fún agbára ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kọ́ mi fún agbára iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ èyí tí orin ìyìn orin ògo mi àní orin ọpẹ́ mi orin ayọ̀ mi sí ìwọ Ọlọ́run alààyè àní fún ẹ̀mí ìmoore mi fífẹ́ mi orin ìmoore mi hàn sí ìwọ Ọlọ́run alààyè yóò mọ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀rọ̀ gbogbo run àní yóò mọ pa gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àti àtọ́ gàgà àti gbogbo agbára yóò mọ orun wọn pátá ètí gbogbo yóò sì mọ rí iṣẹ́ agbára iṣẹ́ ìyanu iṣẹ́ àdàrà nínú ayé mi wípé lóòótọ́ àti òdodo ìwọ ṣohun nínú ayé mi bàbá yà kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára Olúwa kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù à ń lọ nígbà kẹfà káwọ́ méjèèjì sókè Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ èyí tí orin ọpẹ́ orin ìyìn mi orin ògo mi sí wọ Ọlọ́run àì nígbà gbogbo yóò mọ mú kí gbogbo ọ̀run ṣeré ọ̀run gbéga ọ̀run àṣẹ òmìnira kó ṣí Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí yóò mú kí gbogbo tí ń ṣe ọ̀run ṣeré ọ̀run gbéga ọ̀run àṣeyọrí gbogbo ó yá kó ṣí láì kù síbi kankan àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù oríṣi bàbá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún èyí tí yóò mú kí gbogbo tí ń ṣe ọ̀run ṣeré rẹ̀ mi kó ṣí pátápátá láì kù síbi kankan nípa orin ìyìn orin ọpẹ́ orin ayọ̀ orin ògo mi sí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo bàbá ó yá kún mi fún ẹ̀mí mímọ́ ó yá kún mi fún agbára rẹ̀ ó yá kún mi fún ẹ̀mí mímọ́ ó yá kún mi fún agbára rẹ̀ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà bàbá gbé wọ̀ mí lójijì iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lójijì àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí orin ìyìn mi orin ọpẹ́ mi orin ògo mi orin ìgbéga mi sí Ọlọ́run àyè yóò fi mọ sọ bí di mímọ́ àyè yóò fi mọ sí gbogbo tí ẹ̀gùn bùkún àti gbéga ṣeré mi sílẹ̀ fún mi àyè láì mú yẹn kan dájú ó yá kún fún ẹ̀mí àtagbára rẹ̀ bàbá ó yá kún fún ẹ̀mí àtagbára rẹ̀ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù à ń lọ nígbà kejì káwọ́ méjèèjì sókè Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà mi nínú oyin àti ọpẹ́ mi sí ìwọ Ọlọ́run alààyè èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà èyí tí èmi fi mọ ní àṣírí ayọ̀ ní gbogbo ọ̀nà èyí tí gbogbo rẹ̀ èmi fi mọ wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà nípa orin ìyìn orin ọpẹ́ orin ògo mi sí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ayérayé mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí èmi ò fi mọ ní àṣírí ayọ̀ rere gbogbo àní tí ire gbogbo fi mọ owó tẹ̀mí wa èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà mi àní nínú orin ìyìn nínú orin ọpẹ́ mi sí Ọlọ́run rẹ̀ gbogbo àní gbogbo àti bàtí kọ orin ọpẹ́ orin ògo sí Ọlọ́run alààyè Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kọ́ mi fún agbára Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kọ́ mi fún agbára Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kọ́ mi fún agbára rẹ̀ èyí tí èmi fi mọ
mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà mi èyí tí mo fi mọ ní àṣọ lórí gbogbo ṣíṣe rere mi gbogbo àyè tí mo fi mọ ní àṣọ lórí gbogbo ṣíṣe àwọlé gbogbo àyè nígbà tí mo bá ń kọrin ọ̀pọ̀ orin ògo sí wọn lọ́wọ́ àyè nígbà gbogbo àyè nígbà tí mo bá ń yọ̀ tí mo sì dúpẹ́ níwájú ẹ̀ nígbà gbogbo bàbá kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fagbára Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún mi fagbára èyí náà mi àtàgbára mo bá gbé wọ̀ mí lójijì. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ayérayé bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ èyí tí ń sọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ èyí tí ń sọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún oore ọ̀fẹ́ rẹ tí kò lẹ́gbẹ́ tí ò lójú wọn bàbá fi ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé oore ọ̀fẹ́ rẹ tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn fi ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé àdúrà rẹ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ayérayé bàbá bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ ti ṣe ọjọ́ tó gbẹ̀yìn oṣù karùn-ún gbogbo ọ̀nà àní oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ oore ọ̀fẹ́ tí ó lè gbé tí ó dojú mọ́ ẹ yà fi ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo béèrè fún bàbá ẹ yà fi ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ èyí tí ń ṣọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún oore ọ̀fẹ́ tí ó lè gbé tí ó lòdì wọn olúwa oore ọ̀fẹ́ tí ó lákàwé yà fi ṣe gbogbo tí tèmi ní àṣepé olúwa fi ṣe gbogbo tí tèmi ní àṣepé bàbá fi ṣe gbogbo tí tèmi ní àṣepé nípa agbára àti ẹ̀ṣọ́ fi ṣe gbogbo tí tèmi ní àṣepé agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù ọlọ́run bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́ èyí tí ń sọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún èmi kò ní ẹnìkankan bí kò ṣe wọ gbogbo agbára tó fi ń jẹ́ ọlọ́run ni gbogbo ọ̀nà tó fi ń jẹ́ ọlọ́run ni nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ ìjọba ti kọ́ wípé aláṣepé ni ọ́ wọ́n sì gbé ọ̀rẹ́ ga ju gbogbo orúkọ rẹ lọ ògo rẹ̀ sì ga lọ́pọ̀lọpọ̀ tí kò ní ó dì wọ́n ọ̀yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi tó kù nínú oṣù karùn-ún bàbá jókòó tẹ̀ mí lọ́wọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ jókòó tẹ̀ mí lọ́wọ́ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ayérayé bàbá àríbí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ tí ìsọjọ́ tó gbẹ̀yìn oṣù karùn-ún oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ ni mo béèrè fún ní gbogbo ọ̀nà tó bá fi jọ́ lọ́rùn pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ́rùn gbogbo ọ̀nà tó bá fi jọ́ lọ́rùn ọ̀yá ọwọ́ ọ̀tún wa gba tó ń ṣe oyà ìlú yà fi ṣe gbogbo tí ṣe tèmi àṣepé ètò ìpadà ṣepé ni ọ ìwé sì fi jẹ múlẹ̀ pé wọ́n kọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ bàbá àti kọ́ wípé ìwọ yóò gbogbo ṣe tèmi àṣepé ọ̀yá ṣe gbogbo ṣe tèmi àṣepé àní gbogbo tí ṣe ẹ̀tọ́ bí àṣepé mi tó wà nínú oṣù karùn-ún pátápátá gbogbo ọkọ tèmi lọ́wọ́ báyìí nípa orí ọ̀fẹ́ àtàlù rẹ̀ gbogbo ọkọ tèmi lọ́wọ́ ní orúkọ Jésù ọ̀rọ̀ sí nípa orí ọ̀fẹ́ àtàlù rẹ̀ gbogbo ọkọ tèmi lọ́wọ́ bàbá ẹ̀yà gbogbo ọkọ tèmi lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá ní agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta Ọlọ́run orí ọ̀fẹ́ rẹ̀ àánú rẹ̀ ọ̀yá àti ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà bí mo ṣe ń parí bí mo ṣe ń jáde nínú oṣù karùn-ún bọ́ sínú oṣù kẹfà bàbá jẹ́ kí n jáde tògótògó pẹ̀lú agbára rẹ̀ kí n sì wọ́n ní oṣù kẹfà tògótògó kí ògo mi ó sì mọ búyọ ju bó ṣe búyọ lọ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ayérayé bàbá gbogbo agbára tó fi jọ lọ gbogbo ọ̀nà tó bá fi jọ lọ́rùn oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ yà fi bá mi ṣe àní ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi dá mi láre bí mo ṣe pa ìbá jáde nínú oṣù karùn-ún yìí wọn ní oṣù kẹfà lọ gbogbo tó fi jọ rẹ̀ yà fi mú mi jáde tògótògó yà fi mi jáde kó ní oṣù kan tògótògó fi mi jáde kó ní oṣù kan pẹ̀lú dàláàrí pípé bàbá àní kí oṣù wọn ní oṣù kẹfà kó sì mú wọn ní oṣù kẹfà lọ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ àní kí sípò gbìnà sí ní rere nínú ògo lílo àní kó ògo mi kó àtúbọ̀ pùtàn kó tó mọ bí kó tó mọ fara bó ti fara lọ kí gbogbo ògo tó mọ jẹ́ bó ti jẹ́ tìrẹ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi gbogbo alátìlẹ́yìn fún láti bí mímẹ́ wá láti Síónì wá ibi yòówù kò wò kẹlẹ̀ wá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì kàn mí lára ní kankan láti jíṣẹ́ ayọ̀ mi fún mi ẹ̀yà kọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ àti látìlẹ́yìn fún mi láti bí gbogbo wa àìnígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá ayé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì kàn mí lára ní kankan láti jíṣẹ́ ayọ̀ mi fún mi láti ẹ̀wọ̀ ẹ̀yà kọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ẹ̀yà kọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí àìníkọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí àìníkọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí láì sí àwọn ẹ̀mí àtàtúnṣe àìníkọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí àìní orúkọ ti Jésù Kristi kọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ọ̀yá gbogbo ẹ̀ tẹ́ pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́la nira fúgbọ́jà ní ayé mi níbi gbogbo yòówù kò wù kẹ́lẹ́ wà àní bí oṣù karùn-ún ṣe ń kọjá lọ tí ń parun lọ ọ̀yá àti ẹ̀yin tó gbọ́ agbára yín ẹ parun pẹ̀lú rẹ̀ ẹ̀yin àti oṣù karùn-ún ẹ jọ parun papọ̀ bí oṣù karùn-ún ṣe ń kọjá lọ
tí ń parun lọ ó yá àti ẹ̀yin àtòsù karùn-ún ẹ̀yà ẹjọ́ parun papọ̀ ẹjọ́ mọ́ bára yín lọ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi gbogbo ẹ̀yà ayọ́lọ́dà fúnná afárá ní àyè agbógun ti ní afọ àjálógún ayé mi pátápátá àyè mi ò mẹ́ni tí ìfẹ́ mẹ́ni tẹ́ ń ṣe ìfẹ́ mọ́ bó lẹ́ ṣe jẹ́ àyè ìfẹ́ mọ́ bó lẹ́ ṣe súnmọ́ sáà bó lẹ́ ṣe jìnnà sí mi tó ẹni yòówù kó wù kẹ́ jẹ́ bí oṣù karùn-ún ṣe ń parí lọ àti ẹ̀yà àti gbogbo agbára ayé ní orúkọ Jésù Kristi ọ̀yà ẹ̀bẹ̀ sí ní ìrọ̀rùn dànù ayé àti gbogbo agbára ayé àyè ẹ̀yà àti oṣù karùn-ún ọ̀yà ẹ̀dí gbére àyè oṣù karùn-ún ó jọ táwọn sọ pé ó di gbére àyè àti ọ̀dà àtàkùn òyìnbó ọ̀yà àti gbogbo agbára ayé gbogbo ẹ̀yà lẹ́nu ayé bẹ̀ àti gbogbo agbára ayé pápátá àyè gbogbo ẹ̀yà afọkúnjáde ayé bẹ̀ àti ẹ̀yà gbogbo agbára ayé pápátá ọ̀yà àti ẹ̀yà àtúnṣe ọ̀yà ẹ̀parun papọ̀ ọ̀yà ẹ̀dí gbére pápátá ẹ̀dí ohun gbére pápátá àyè àti oṣù karùn-ún 2023 yẹn ọ̀yà àyè ó di gbére fún pápátá àyè ó di gbére fún pápátá ìjọba oṣù karùn-ún kọjá lọ ó tún di láíláí ọ̀yà mo ní gbogbo ẹ̀yin ọ̀tá ayé lẹ́nu ayé bẹ̀ àyè ẹ̀ tó karùn-ún ọ̀yà parun àyè gbogbo ọ̀yìn pápátá àyè ẹ̀ tó gbogbo ẹ̀yin ó di láíláí ní orúkọ Jésù Kristi agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wọ Ọlọ́run tó ní gbogbo ògo ẹ̀yà mo gba gbogbo ògo lọ ju bó ti gba gbogbo ògo lọ pàápàá jùlọ láti inú oṣù karùn-ún bọ́ sínú oṣù kẹfà bàbá fi àjùlọ rẹ̀ hàn ní gbogbo náà jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé mo ní Ọlọ́run kan tí mo sìn tọ́dọ̀ ọ̀ràn àti ayé gba gbogbo ògo pátápátá ju bó ṣe gba gbogbo ògo wá tún mọ̀ gba gbogbo ògo ju bó ṣe gba ògo jẹ́ kí iná ìmọ̀ àtàgbára rẹ kó túbọ̀ mọ́ fọ̀n kó ju bó ṣe fọ̀n lọ àdúrà rẹ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi Ọlọ́run ayérayé ìwọ lẹni tó ní gbogbo ògo àti ìyìn ọ̀yà wàá mọ̀ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ wàá mọ̀ gba gbogbo ìyìn ju bó ṣe gba gbogbo ìyìn lọ nítorí pé ìwọ sọ pé ìwọ kì í gbogbo ẹgbẹ́ ni ìwọ kì í sì fi ìyìn rẹ fèrè gbígbẹ́ ní gbogbo ọ̀nà àìní gbogbo ọ̀nà ọ̀yà gba gbogbo ògo Olúwa gba gbogbo ìyìn Olúwa gba gbogbo ògo Olúwa gba gbogbo ìyìn ìní ẹ̀mí mímọ́ àti ẹgbẹ́jọ́ kó tó mọ̀ ju bó ṣe ń jò lọ parẹ́kọ́ lágbára lọ kó sì mọ̀ jù pẹ̀lú àṣẹ ju bó ṣe ń jò lọ wàá tún mọ̀ jẹ́rìí wà láì bó ṣe jẹ́rìí wà láì rẹ lọ àìní wàá tún mọ̀ mú agbóhùn rẹ ju bó ṣe máa gbóhùn rẹ lọ wàá tún mọ̀ fọ̀hùn nínú agbára bó ṣe ń fọ̀hùn lọ bàbá àìní ìgbà tí ń jáde nínú oṣù karùn-ún ní oṣù kẹfà bàbá ọmọ ẹ̀mí mímọ́ ọ̀yà wàá tún mọ̀ gba gbogbo ògo àìjẹ́ gbogbo ayé mọ̀ wípé lóòótọ́ àti lódodo àìlẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́ ìwọ nìkan ni Ọlọ́run àyẹ̀ tó dọ̀run àti ayé gbogbo agbára sì jẹ́ tìrẹ́ mọ̀ gba gbogbo ògo ọ̀yà mọ̀ gba gbogbo yìí wàá tún mọ̀ sọ àṣẹ àtàgbà àti lẹ́yìn gbọ́dọ̀ gbogbo sọ̀kalẹ̀ kó tún mọ̀ fọ̀ ju bó ṣe fọ̀ lọ káyé sì mọ̀ rí ọlá ẹwà àti ògo rẹ nínú ayé mi ju bó ṣe ń lọ àti nínú ayé gbogbo àwọn àyẹ̀fẹ́ gbogbo ojú ṣe lọ kó ògo yóò sì mọ̀ jẹ́ tìrẹ ní orúkọ Jésù agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù bá mi àtọ̀lọ́run mi fún mi nírànwọ́ rẹ kí lérò ká gbogbo ayé pátá o lọ́lá orúkọ rẹ ọba àwọn ọba bàbá mi àtọ̀lọ́run mi tó ga jùlọ fún mi nírànwọ́ rẹ ọba àwọn ọba kí lérò ká gbogbo ayé orúkọ Jésù lọ́lá orúkọ rẹ bàbá tó mọyì ọmọ bàbá mi àtọ̀lọ́run mi ẹlẹ́rù nìyí ó fún mi nírànwọ́ rẹ ọba títí ayé o kí lérò ká gbogbo ayé dákun síbi kan o lọ́lá orúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́ ayérayé adá gbogbo gbogbo àsọdọ̀ ẹgbà ọpẹ́ àti yìn títí láwọn ọmọ ìlànà pé yíga ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù oore ọ̀fẹ́ ti bàbá oore ọ̀fẹ́ ti ọmọ oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́ ó bùkún wa ó súre fún wa ó gbé wa ró bá a sì ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú oṣù karùn-ún táwọn oṣù kẹfà lọ gbogbo rìn àjò ọjọ́ tòní títí wọnú oṣù kẹfà tí ń ṣe ọjọ́ ọ̀la ní orúkọ Jésù ọjà sí rere bá a tún ṣe wọnú ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù kẹta lọ láti ọ̀la lọ láti àkókò yìí lọ àwọn ọ̀run sọ̀kalẹ̀ pátápátá ẹ̀mí mímọ́ Ọlọ́run gba gbogbo àkóso Ọlọ́run gba gbogbo ògo nínú ìyẹn ìyẹn gẹ́gẹ́ bí a ṣe rí ànúgbà nínú àwọn ọjọ́ méjì tó parí oṣù náà àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yẹn a rí ànúgbà jù bẹ́ẹ̀ lọ àti àwọn tí a bẹ ní bíbẹ àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá àánú Ọlọ́run yóò dá wa láre jù bẹ́ẹ̀ lọ oore ọ̀fẹ́ náà yóò tó fún àjùjù àti bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò ṣe gbogbo ṣiṣẹ́ jẹ kọkọ wa ní àṣegbójú bá ti lérò lọ gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ ó ti rí bẹ́ẹ̀ nítorí pé oore ọ̀fẹ́ ti bọ́ bẹ́ẹ̀ mọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi hallelujah méje hallelujah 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 ògo fún àlùfáà.